ọ̀rẹ́ mi wá ń bí jẹ́ tó bẹ́ sọ nǹkan kan. O tún ti fẹ́ bẹ̀rẹ̀ àròyé nínú ọdún tuntun. Gbogbo àròyé tó ṣe lọ́dún tó lọ, o tún ti fẹ́ bẹ̀rẹ̀ nínú ọdún yìí. Ṣebí wọ́n ní ká fapá kún tán kó bàa lè tó pín ni. O ò ṣe túbọ̀ síta kó o tún wá ìmọ̀ kún ìmọ̀ sí. Iṣẹ́ ọwọ́ ẹ̀yìn, o ò ṣe tún wo okòwò míì tó tún lè mú mọ̀ láti tún bá fi ṣe kíni kó bá tún lè bá tún gbéra díẹ̀ sí. Tó jẹ́ pé tówó ò bá wá níbi ilé, owó mọ̀ wá níbi títọ̀ ọ̀hún. Àbọ́jà tí wọ́n ń tà yẹn ni o ò ṣe wá ṣe ọwọ́ kan kọ́ sí tó mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ọ̀hún ò bá ọjà tó ń tà náà mu kóun náà tún bá fi lè gbéra sí ni. Kò fi ní jẹ́ wípé ojoojúmọ́ kò sọ́jà. Wọn pé tó o bá tún mú kan tàbí kejì tó o bá tún mú mọ́, ó di dandan kó tún gbéra díẹ̀ náà. Bówó bá wọlé níbi ilé, yóò wọlé níbi títọ̀ ọ̀hún. Èyí tèmi ní kí n kan tún bá ẹ sọ náà nìyẹn. Má rí ní rí pé bóyá àbí mò ń sọ àsọdùn àbí mò ń sọ